mo ki gbogbo olugbo mi jake jado ni gbogbo bi ti e tin ni anfani lati gbon mi ati lati wo mi ni iseju yi to ba se alaba pade mi mo fe ke tewo bayi ki nkan so tele owo ti e te anu ko jabo si owo yen on gbogbo ni se pelu anu anu lo nsogo lori te idajo bo ba le te ami wa mo ra anu gba gbogbo bi o ba koju si anu yo dide fun o ibe ni bi israeli ba po bi yan eti okun olohun o sanu fa won eni to won sanu fun ninu awon ti o ra anu gba ni wa a pase ki anu ko mo ba yin sise in the name of Jesus Christ to e ba se alaba pade mi te ni opportunity lati wo mi bayi ni agbara olohun life and clean and direct awa ni uk ni agbara eni to ni aye atun e wo flyer to nbe legbe ibe ni mo nbo woolish ni mo nbo number 16 Paris Place ni woolish ni London ni ojo Thursday on the 17th ni agbara eni to ni aye atun is just ipade wakati meta 6 to 9 oju ba yen lo just a day just a night with Christ ago mesan la o pari a bere ni ago mefa ma se canceling di ago mewa o leju bayen na lo won ni ki popo ki dun ko po tin tin ni bayen na lo bi oge a se lasan laye re ni lo ejo ki ja yan je ko di eyin mo so gbogbo eyin te ni anfani lati wo mi ni gbogbo bi te ba tin wo mi e make e gege bi date keyin no le wa nbe e mu awon mo yin dani e je ki so tele se aye won e wo number to nbe loju iworan gbogbo eyin te ba fe ki si to send the flyer tabi to ba nbo e kan fi ba mi so lori whatsapp number ile ni kan lori whatsapp application the lord will bless you oda ke mo ra anugba lo titi ta fi pade face to face you are blessed.